ọmọ ọba ẹ ó fẹ́ ṣe dùn látòkè sílẹ̀ ṣé ọmọ Yorùbá ni kí lórúkọ yìí. Yeah, I hear you. Òjò Olúkúlóyè ó dílé Èkìtì kété mọ́ lókè méjì takatabo lórí ara wọn. Òkè làwọn bàbá gùn wọlé ayé pé lóde àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ. Èkìtì ọmọ wa ọmọ ẹkùn ọmọ jùwàjùwà ìgbòkè. Alẹ́kìtì onífẹ́ràn ọkà gẹ́gẹ́ bí iyán. Bí ẹ bá mọ bí ojú mi ti ẹ dákun ẹ bá ń fẹ́ Èkìtì ìjẹ́ ọmọ lókè méjì takatabo lórí ara wọn. Ọmọ amúkàrà sábẹ́ ewu jẹ́ fi sáwọ́ ọ̀rọ̀ ìgbọ̀nsẹ̀ lálẹ́ ní àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ni nílẹ̀ lẹ́kìtì kété ogún torí ìkánwọ́ ogún jà Hausa ogún torí omi jà ọgbọ́n ọ̀lẹ́kọ̀ yín lẹ́kìtì ìbírí pé kí ló dé òkè lálá bàbá yín fi sẹ́ ẹ̀sọ́ nílẹ̀ lẹ́kìtì kété ọmọ lókè méjì ìtakọ́tabo lórí ara wọn ọmọ amúdà sílẹ̀ gbogbo ẹ̀mú túbú ṣe kété ọmọ ẹkùn náà dà ọmọ ẹkùn náà rè Èkìtì ọmọ ẹkùn náà là ọmọ ẹkùn Èkìtì kété ọmọ ẹkùn náà là ọmọ ẹkùn náà rè ọmọ ẹkùn náà là ọmọ ẹkùn náà rè. Kí la ó ti ṣe yìí sí yọ Èkìtì kété kí la ó ti ṣe yìí sí yọ Èkìtì kété.